ṣe o jẹ́ ọ̀sùtù làwọn àbá yìí o. Jẹ́ ti bọ̀ tó ti báyìí wọ́n ti gba ojú kan wọ́n ti fọ́ lójú o. Mo gbé tèmi bá mi wọ́n ti kálẹ̀ yín báyìí o Akin. Èwo ò lówó lókọ̀ lọ́n halẹ̀ ló ń dẹ́rù tàbí níyà káàkiri rẹ̀ ṣé wọ́n fẹ́ fẹ́ àwọn náà lélẹ̀. Mi ti ẹ̀ wọ́rí ìtara tí ń lọ lóbìnrin kí ló kẹ́ mi anybody can fẹ́ yàwó anybody. Bayo is a stupid boy. Honestly, I swear, he's a stupid boy. And he's very foolish. He's a fool for saying gbogbo nǹkan tó sọ yẹn. Mi gan pàápàá máa mo fẹ́ travel mà mi ì sọ fún tẹ́lẹ̀ ni ṣùgbọ́n kò ní pẹ́ pọ̀ náà bí 7 years or 5 years ìkọ́ni méjèèjì ṣá ni mo máa lò wọn. Mo ní ẹni tó nílé ìgbìmọ̀ béèrè ṣé wọ́n wà ráǹdì. Èmi láti fi sí ṣé ẹ gbọ́dọ̀ sọ ìlú yìí ṣé ẹ̀yin ìkọ̀dé ń gbénú kiri. Ẹ káàsán jáde orí kò ní tì í ṣọ́gà rẹ̀ yìí. Ìjọkíjọ tí n bá dán tí n bá cross path ẹ búyà mi bí bàbá mi. Yóò forí gbálẹ̀ ta ló fún ẹ kọ̀kọ́. Mo bí ẹ ṣáàtọ̀ sẹ́rí ọyún wọlé pẹ́pẹ́ sínú lójú ẹ lójú tó máa ṣẹ́ dànù. Ọ̀pọ̀ṣẹ́ tóbi tó ń fẹ́ láyà àbí ọ̀rọ̀ abúkú ló sùn yẹn lára tó bá mọ̀. Tí n bá sọ́lá tààrọ̀ kàn ṣàgìdì ló bí átẹ̀yìn bá dẹ̀ tún gbà ní gbé lóhùn bóyá yàtọ̀ lára. Gbogbo aládùúgbò ti mọ̀ mo ti ló lè ní 419 ní èlò ló kó dání tó ní kí pásítọ̀ àwa ṣeré fún Bọ̀bọ̀ tó gbá mi tó gbá mọ́tò ń di. Tú mi ṣe.